This is a special one for Mrs. Modupe Mary Adeyeye. It's your birthday today, September 26, 2023, and you turn 74. Happy birthday to you, ma. Long life and prosperity. This is coming from Omo Yayi, Otegbola descendant, and the lovely children. They are wishing you happy birthday, ma. Long life and prosperity. They love you so much. God will keep you, and you will eat the fruit of your labor. Yawo Omo Baonire of Ire-Ekiti. Washi opolopo odun laye. God bless you, ma. Enjoy your day. Awa dupe baba fun ore la re. Awa dupe baba fun ore anu re. Ngba taye ko wa iwo la sato. Ngba taye yo wa iwo la sato. Jesu amore eku ito ju mi. Mrs. Moya fupe Mary loni dupe lowo re. Baba eku ito ju mi. Ekọlerun ma sese otala ba koko oju n ro ko isidale bi ti anile kole omo ijo n ro sikoto gegele nbinu omo olorun koto lo da koto omo olorun gegele lo da gegele omo orisa da won be o n dun won omo alapa n sanpa inu bi won omo agesin parapara loju otare omo agun lere ese dagbodo ona mi kan esin megba serin ole aba re leyo oke eyo oke abo ni jopa oru ko ba gbo gbigbe ko gbo gbigbe lemi kan emoran ni jafo omo lemi kan agbe agbe mojo mu omo olobi ko se ni na ni ko seru aya mo ni ugba ko ase ni na ni ko ya ya gi oko se omo aterigba le ku kan mi ole aba re leyo oke omo alagbado rara omo alagbado ororo arimona gbe sinu agbado oko dudu oko pupo oko irogbo tete sise loge awote omo ile gugu mi se bere witi witi ese omo ile gugu mi se bere re sewe sewe oku bibi re ni ile ya ni ile baba re o eni re lo bi e